ẹyin tèmi ẹ káàárọ̀ ẹ káàsùn ẹ kaalẹ̀ níbi tí bá ti ní àǹfààní láti máa wò tó yín. Orúkọ tèmi ò yí padà, kẹ́mi bùkọ́lá lórúkọ ti tèmi ń jẹ́, àdẹ̀kú bó ṣe ń lọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹyin tẹ́ bá mi subscribe sórí kẹmbíṣu yẹn lágbára ọlọ́run ọwọ́ tẹ fi ń tẹ subscribe ọwọ́ yẹn fi ẹni fi gbọ́mọ sí láéláé. Ògùn yín dẹ̀ máa búyọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo ti ń sọ láti ẹ̀yìn wá lórí kẹmbíṣu, mo ṣe ṣó ní àná nígbà tá a polówó àwọn ṣéè àti àwọn nǹkan tí à ń tà ní orí kẹmbí yẹn. Mo ṣàlàyé pé tó bá di lénìí Sunday pé máa gbé aṣọ wá, mo dẹ̀ ti gbé aṣọ wá, mo ti polówó ẹ̀ lórí kẹmbí o. Ẹ̀yin tèmi ẹ lọ sórí kẹmbíṣu KEMBWE, ẹ lọ síbẹ̀ kí ẹ lọ wo nǹkan tí a polówó síbẹ̀. Àwọn aṣọ tá a polówó síbẹ̀ ǹfà tẹ́ bá rí ẹ láìkí ẹ̀, àwọn aṣọ gidi lára ẹ̀ ni mo wọ̀ yìí, ẹ̀nú ẹ̀ wọ̀ mí. Ẹ jẹ́ kí n fi wọ̀n yín kẹ́rì lára ẹ̀ lélẹ̀. Bola wọlé èdè tí wọn ò ní mọ̀ pé èèyàn wà, so mi ì nídìí láti máa polówó ń bí, mo kàn fẹ́ mọ̀ kẹ́ o. Ilé tèmi mú tó jẹ́ ilé tí mo mú ní ilé tí mo ń tà òun lélẹ̀, so ẹ̀yin náà ẹ lọ ra, ẹ lọ wo kẹmbí yẹn. Kẹ́ẹ̀dẹ̀ eléyìí tẹ́ bá fẹ́ ń bẹ̀, a ti surprise síbẹ̀. Àwọn aṣọ tí mo ń tà, mo sọ fún yín, ẹ mọ̀ pé èmi ò ń wọ ìṣà. Nínú ẹ̀ náà lélẹ̀ go ṣéènì lálélẹ̀, kò yé yín, òun ní mo ní ilé náà bó ṣe wà yín nísìn 45,000 ni lélẹ̀. Ẹ lọ síbẹ̀, àwọn ṣéènì tó wà ń bẹ̀, àwọn jewelries tí mo ń tà ń bẹ̀, àwọn kọ̀rẹ́ẹ̀tì wọn ni tó jẹ́ pé ẹ̀dẹ̀ máa lò, tẹ́pẹ̀ ẹ̀dẹ̀ máa tẹ máa gbádùn ẹ̀. Àwọn olówó pọ́kú wà ń bẹ̀ tẹ́ pé kò dẹ̀ wọ́n, àwọn olówó tẹ́pọ̀ wọ́n ó wà ń bẹ̀ tẹ́ pé gbogbo ẹ̀ náà owó díẹ̀ díẹ̀. Mo sọ fún yín gẹ́gẹ́ bíi promise tí mo ṣe pé owó díẹ̀ díẹ̀ máa fi sí ti bá bẹ̀rẹ̀. Tí ẹ bá wo àwọn aṣọ tí mo ń tà, ó yẹ kí ẹ yìn mí. Kíyàn bá ti ń tà torí 2,000 orí 1,500 orí 3,000 lórí ọjà tó ta mẹ́wọ̀ mi tó jẹ́ níwájú náà ti yàn mi ìfowó tó máa tí ó máa ní lára mi fi le. Ọlọ́run á dẹ̀ máa ṣàánú gbogbo ẹ̀yin náà ẹ lọ wò. Eléyìí tẹ́ bá fẹ́ ń bẹ̀, ẹ sẹ́ǹdẹ̀ sí mi ní WhatsApp kẹ́ ẹ pè mí, òye yín. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ní èní, mo kọ́ fẹ́ sọ̀rọ̀ nípa àwọn èèyàn wa Lady K àti arákùnrin tó kù sí ọ̀dọ̀ àwọn DSS Làbújá. Kò sí nǹkan tí wọ́n lè ṣe, Ọlọ́run ti ṣẹ́gun fún wa ní àpàbẹ̀ yẹn. Ẹ̀yin tèmi ẹ má jẹ́ ká máa gba ọ̀rọ̀ ibẹ̀ ní gbàgbé ọtí. Kò sí àrà tí àwọn DSS lè dá, wọ́n gbọ́dọ̀ fi Lady K lẹ̀ torí àwọn náà mọ̀ pé wọ́n ti jẹ̀bi, ṣùgbọ́n wọ́n á ń wá ọgbọ́n àrekèrèkè, wọ́n ṣà ń wá ẹjọ́ tó Ọlọ́run. Kí ni Lady K ṣe? Ẹ̀sùn wo ni wọ́n fi kan Lady K? Ṣé bẹ́ẹ̀ ẹ̀sùn kan náà fi kan gbogbo wọn, gbogbo ọtán wà bẹ́ẹ̀ yẹn? Ṣé bẹ́ẹ̀ ẹ̀sùn kan náà fi kan gbogbo wọn? Iná yẹn ti máa ń ṣe òjò yẹn láìkẹ́. Ṣé bẹ́ẹ̀ ẹ̀sùn kan náà fi kan gbogbo wọn? Kí ló dé tó wá di pé bẹ́yà wọ́n fi Lady K lẹ̀? Wọ́n kó àwọn tó kù, wọ́n fi wọ́n lẹ̀, wọ́n ní kí Lady K wà bẹ́ẹ̀. Ibẹ̀ lẹ ti máa mọ̀ pé ìjọba tá a ní ìsìnjọba ọ̀dájú abiyamọ ni. Ní gbogbo ìlú tèmi ti rí láyé, obìnrin wọ́n máa tọ́jú wọn bí ọmọ kókó ni. Ibù gan nínú ẹ̀wọ̀n wọ́n máa tọ́jú wọn bí ọmọ kókó ni, ṣùgbọ́n ní Nàìjíríà wa ń bí oṣì lata má sì bẹ̀ ni wọ́n. Ẹ̀rí bọ́n ṣe ń ṣe fún ẹni tí ò jalè tí ò pààyàn. Lédi kí ò pààyàn, ẹ wo bọ́n ṣe ń ṣe fọmọ gbò níwọ̀n tí ẹ rò í pé kì í ṣọkùnrin. Ṣùgbọ́n Ọlọ́run tó ń dá ẹjọ́ àfihàn pẹ́ran, ó máa dá ẹjọ́ yìí, ó máa dà pé ẹ má wòran tí àwọn náà ti mọ̀ pé wọ́n ti kọjá àyè wọn, pé Yorùbá Nation ò ní lọ yẹn. Mọ́tò tí ó ti ṣí òun ni wọ́n ṣẹ́wọ́ sí, kò yé yín sí, mọ́tò tó ti ṣí òun náà ṣẹ́wọ́ sí, a ti lọ ná. Kí gbogbo aká lọ fi ọkàn balẹ̀, òkú wa máa búyọ. Ṣé ẹ rí nǹkan tí mo fẹ́ sọ lénìí? Lákọ̀ọ́kọ́, kí n tó máa bọ̀rọ̀ mi lọ, mo bá Tóyìn Abraham, mo bá dúpẹ́, mo bá yọ̀. Ọmọbìnrin yẹn ń ṣe oríire tó jẹ́ pé inú mi dẹ̀ ń dùn. Tóyìn ni mo rí rí tó jẹ́ pé ó ní owó tí òun pariwo. Tóyìn òun pariwo náà, ṣé Tóyìn ò náwó lọ́wọ́ ni?
to yin lowo lowo sugbe e le ri ko ma se yamayama bi awon kan ton se dada kiri aye bi awon kan agba ofifo ti won ori je ti won ori mo te pe owo kekere na ni won ori ton so awon di baba na online ton so agbo baba nu nile aye ti to yin ori be e ri party to se ni e wo awon eyan to wa nbe e wo awon eyan to wa nbe e wo ah lagbara ologun ogo to yin a ma buyo ogo temi na ma buyo ti gbogbo wa ma ma buyo inu mi dun eyin oni suru lona ma nwa nkan ta ba nse laye e ri pe nkan to nse fun iya oko e to se fun omo oko e won lo je o mu omo oko e o mu bi omo e o mu iya oko e o mu bi iye ba o liru yen o se ni won lo aro na lo ere yen lo nje yen ere yen won lo nje yen ko ye yin sin iyen lo be mo fe soro wasiu Ayinde baba amayegun mayegun ti le yoruba awon ko ma pe ti le oyo ni igba ti baba ti so pe ti le yoruba ile ko se le ti won se ti o se abi ki la fe so se ri nkan ti arabirin kan ti won pe ni oto bola to so si won ni online ti awon na ti won wo pe kini o so pe ta lo soro pe nkan to so en ko awon o mo pe eyan soro ah sa se ni ko te fi nsere bi omo ejo yi baba wa so Ayinde se ni ko te fi nsere bi omo ejo yi o ma leyin to ba ya eni kini di eyin lele te pe bi mo awon mo e sabi amo awon mo yin po awon momo yin nipa te yin ba dagbaregba te ba lo sibi tagba nre awon mo yin na lo ti ma ma joruko yin yen lo se mo yi pe gbogbo nkan ti omo ku obirin yin so lohun lai online won gi ko n lo ba yen o in oro titi aye aye ni online o ni gbogbo nkan laye online nkan to ati le wo social media o ti lo o e gbara ti omokunrin omoburin da to n foruko yin da to n so atele te se atele te se to n so si yin n ba royin ba pe yin e gbe igbese lori oro to bola baba wa Ayinde e gbe igbese lori oro to bola e ma ko wo pe ta lo n soro to so ba dojo waju won ni ebe ni se ri ola o le ma ri be ko ma di pe o ma fi oro yi ma ma tako awon omo yin lojo waju awon omo yin wa nbe awon omo ti gan wa nbe e ma se tori pe eyin e ti dagba te ba lo 30 years sin bayi olohun keyin ni te ba lo 20 years gan sojo ri yin olohun keyin ni ki omo eyan ko wa ko e pojojumo orisirisi ibaje yin o ti poju nba be yin ba ro yin ke gbe igbese to ni to da lori oro to bola a le ma so pe eyan o mo nkan to nse eyan o mo ko si to le ma fi enu e ko mo nkan to se to ba mu oje sowo ko mu ko nko oje bo mu o ko ko bo na o ko lo ti la ko lo ko si enu trailer o sugbo mo bo se n baruko eyan je ni ibi t'Olorun to yin si ni bi Olorun se k'eyin to baba wa Ayinde to ba je mi ni omo yin abi mo je family yin ma ti lo su bola se e ma pe e ma so pe fe fi ile bo se n ba yin loruko je yen awon omo yin gan won gbiyanju won ni suru awon to je awon yin gan gbiyanju won ni suru eleyi ti poju e gbegbe sa ki lori oro to bola iyan ko le wa nbi kan koko te ma fi enu ba omo la keji e je ibaje to de se ibaje die to de ma so pe to ba je pe ro ni kan jade ke wa soro emi mo pe e le ma ba soro pe ke ma da lohun pe kini sugbon igbese te ma gbe ni pe igbese ajulo pe yes boju e lo e sha ri woman to n bara moto yen iyen gbe lo ile ejo won lo je ko benu ko lo ran oma yen ta woman yen ta ki woman yen o gbe lo sile ejo ni nkan ta n so eko le ba ma so ati bo omo burin je koja abi kiafu a ti bo ọmọbìnrin yẹn jẹ kọjá àtúnṣe máa rọ yín máa bẹ ẹyin baba wa Ayinde ẹ gbégbé sáàkin o ẹ má fi ọtún bọlá lẹ báyẹn ẹ má yẹ kó máa fẹnu ba yín jẹ ẹ má yẹ kó máa fẹnu ba gbogbo nǹkan tẹ fi gbogbo ọjà lẹyìn ṣe mo mọ kókò sẹni tó lè fẹnu ba yín jẹ náà ọlọrun ti gbé yín ga ó ti gbé yín ga ogun ọlọrun tọ ńlá yẹn ṣùgbọn ẹ rántí àwọn ọmọ yín tó ń bọ lẹyìn
ẹrun ti orúkọ yẹn kí o di pé ìgbà tẹ wà láyé tẹ wà láyé tọ tí gbogbo ara ń ṣì le òun lẹ lè fọ orúkọ yìí mọ o ẹ má rò pé àwọn èèyàn tó bá dojú iwájú rú àwa tó bá dojú iwájú tó bá sọ pé ẹ ṣe bí bàbá ẹ ṣe báyìí èèyàn kan báyìí tó wà lọ́tọ́ ọtọ bọ́lá tó wà nù kiri kò sọ̀rọ̀ báyìí irú àwa tá a lè máa sọ pé irọ́ ni àwa gan lè ṣe é ṣe ká gan ká ti kọjá sọ́dọ̀ ọlọ́run lọ́hùn ọ̀rọ̀ tí mo sọ kì í sọ̀rọ̀ 20 years kì í sọ̀rọ̀ 30 years kì í sọ̀rọ̀ 50 years o ọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì ó máa ń lọ ni o ẹ gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ọtọbọ́lá o ọtọbọ́lá kò mọ èèyàn kan là ń bàjẹ́ ẹni tó bá ti lè mẹ́nu mú báyìí tẹ́ni ò bá gbé lọ court kò ní mẹ́nu kò lọ́rẹ̀ kí ló dé tẹ́ wá fi ń wò ó kí ló dé tẹ́ fi ń wò ó látọjọ́ ṣé ni gbogbo tó ní ẹṣẹ ṣé lóòótọ́ lẹ ṣe ni bàbá wa sí Ayinde bàbá wa sí Ayinde ṣé lóòótọ́ ni gbogbo tó ní ẹṣẹ pẹ nàgàlẹ̀ tó ló sọ pé nàgàlẹ̀ ó tún wọ́ síta ni tó ní ẹ nàgàlẹ̀ kí ló dé tẹ́ fi wo obìnrin yẹn kí ló dé tẹ́ fi filẹ̀ kí ló dé kí ló ṣẹlẹ̀ gbogbo tẹ́ fi wọ ẹ̀tọ́ bálálẹ̀ tó ń borúkọ yín jẹ́ yamayama báyẹn ẹ wo ìmọ̀ràn tèmi mo kọ tí ẹ sọ tèmi ní omi ìníkẹ tẹ̀lé o bọ̀ mo kọ tí ẹ rò pé tó bá jẹ́ èmi ni mo rí bí ẹ ṣe rí àbí mo jẹ́ fámìlì àbí mo jọmọ yín àbí mo jẹ́ bí àbúrò yín èmi gangan láti gbé lọ sílé ẹjọ́ fara mi so that a lè mẹ́nu kó lọ́rọ̀ yẹn a lè tún mẹ́nu mọ́ a tún tamọ́ èèyàn míì ẹni tó bá ti tamọ́ kò mẹ́nu kó lọ́rọ̀ wọn bàbá ìyá sábọ́ọ̀dù nìyẹn látọjọ́ ẹ̀ níìsín kò mẹ́nu kó lọ́rọ̀ ìyá yẹn wọ́n ṣẹ́ ojoojúmọ́ kò sọ̀rọ̀ míì tó sọ̀jọ̀rọ̀ ìyá yẹn lọ tó o bá sọ̀rọ̀ wàsíù Ayinde a sọ̀rọ̀ sábọ́ọ̀dù bí o bá sọ̀rọ̀ sábọ́ọ̀dù a sọ̀rọ̀ jagaba irú èèyàn wo nìyẹn ẹ̀yin èèyàn dé ń wò ó èmi ò fẹ́ máa dá sọ̀rọ̀ ẹ̀ náà mi ò fẹ́ máa ẹ mọ̀ bọ́ mo tún mo wá wò ó pé kí ló dé tí wọ́n bá ti pa àwọn ọlọ́mọ gan kò yẹ kó tẹ́lẹ̀ kí ni má ìgbà lọ́wọ́ ẹ̀ gọ́gọ́gọ́gọ́gan ó ju pé o fẹ́ mi lọ mi ì fẹ́ ẹ lọ ọ̀tọ̀bọ́lá ó ju pé wàsíù fẹ́ mi mi ì fẹ́ ẹ tó dẹ̀ ní òun fẹ́ ẹ ipò òun mọ àwọn kàtígórì òun òun mọ àwọn tó òun fẹ́ pé kì í ṣe wú ẹ pé o kéré o wẹ́ sóhun kì í ṣe pé kíyàn rí bàǹbà pé bó ṣe rí bàǹbà yẹn kì í ṣe òun jẹran àkàsì wàsíù Ayinde ló ń jẹran àkàsì pé kó tú ọwọ́ lọ́rùn ìyẹn ni bàbá yẹn ṣe o òun ló di wàhálà yìí o ọjọ́ mi bàbá yẹn náà ẹ máa wojú ẹ máa wọ àwọn obìnrin tẹ máa ta sí obìnrin ọrùn ẹni máa kú sí bíi ti Bola ẹ má ta sí wọn mọ́ mo fi ọlọ́run bẹ̀yìn torí eléyìí ó ní agbára kí ló dé ó ga o ìyẹn lọ bẹ́ẹ̀ mo fẹ́ sọ̀rọ̀ yáyá gàǹbàrí àti saheed shittu ṣé ara ẹ̀yin mùsùlùmí ẹ pọ̀ tí ẹ ń dojú tira yín ni ẹ ń dojú tira yín gbogbo ibi báyẹn ẹ ní ẹ̀pọ̀n kò sẹ́ni tó ń pọ̀n yín lé mọ́ torí ìwà yín yáyá gàǹbàrí nínú iṣẹ́ àtẹ̀ tí mo wù ó ní wọ́n máa rò pé òun fìyà jẹ saheed wọ́n máa rò pé báyẹn òun lòún ṣe kiri kò mú saheed ó wá sọ saheed di ọmọ ọwọ́ ẹjọ́ ọ̀rọ̀ ẹ̀rọ mẹ́rin ló ní lẹ́nu yàyà tẹ́lẹ̀ wọ́n máa dàrú táwọn èèyàn bá gbẹ́ wọ́n máa rò pé òun lòún fìyà jẹ saheed wọ́n máa rò pé òun lòún yan saheed jẹ wọ́n lè yan saheed jẹ ni mí tí ẹ̀ máa tó máa rò pé báyìí náà lẹ́nu ṣé ẹnu ẹ tó dàbí ẹnu pákọ ẹnu ṣọṣọ yẹn òun ni wọ́n fi ń sọ pé ẹ wọ́n máa rò pé báyìí àwọn ṣe kiri ọ̀rọ̀ sí lẹ́nu ẹ torí pé ò ní ẹ̀kọ́ lé òríyàn kọ́ ẹ pẹ̀lú bó ṣe tó àwọn tó gbà ẹ́ lẹ̀ wọ́n tún ba ayé ẹ̀ gẹ̀ sí ni torí o sọ lọ́jọ́ sí pé tó bá ti kúrò lọ́nláìn o ò tún báyàn jà mọ́ tí gbogbo inú mi tiẹ̀ tí gbogbo à ń gbàdúrà fún ẹ ṣe bí òun ló tún wá bó síta ní ìsìn èébú ló tún bú ó wá ń sọ̀rọ̀ pé ó bá mú saheed pé ẹ̀mí ò gbé ọ̀rọ̀ wo ló fẹ́ sọ ó jọra ẹ lójú gan ò yàyà ó jọra ẹ lójú tí wàá ń sọ̀rọ̀ tí wàá ń sọ indirect sáwọn kan ipe àwọn ìyá kan wọn ìyá yẹn bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀ ni ó di èèyàn mélòó tó jẹ́ ọmọ ọjọ́ orí ẹ tó jẹ́ méjì ẹ tó wà ní online tó wá ń ṣe yàmàyàmà tó ṣe déédéé bíi tiẹ̀ ó dẹ̀ sọ̀rọ̀ tó báyìí gbogbo ẹnu ẹ ló ti papó gbogbo ṣe ojú ẹ ló ti yọ torí òfin rẹ lọ́kàn balẹ̀ àwọn ará bí n fi ẹ jà pé kó lọ bú kí ni ìyàtọ̀ ìgbà tó wà lọ́dọ̀ saheed àti ìgbà tó wà lọ́dọ̀ àwọn ọ̀pọ̀lọmọ ìkan náà sì ni ìkankan náà ló ń ṣiṣẹ́ nu ìsìláàmù yín kọ́ yín pé kẹ́ máa búyàn kiri àná ẹ̀ lọ́rọ̀ lẹ́nu ẹ mọ ẹsìn tẹ́ ń ṣe ẹ̀ tí ì mọ́ o àtiwọ́ àtọ̀pọ̀lọmọ àti saheed àti kájú ẹ̀
ele to lohun wa ni ilu olu ti eyan to tobi to to ri bamba yen awon adagba ma danu se do ni ke ija ni se di do ni ke ija ni se di do ni ke ran omo yen si yan koko lo ma ja ni nigba to so pe saheed lo play awon video e se o bo se jade to wa salaye ni show temi gbo yen koko jade wa salaye de ko wa wo pa awon oyun oni dabo saheed o ti koko bu lona o ti koko bu bi ge so fe bi omode se nse nkan bi ru ko ba se sele wa ko bota wa play video yen wa ni eyin yen ma gbo o emi ko ma ko lo to mo okunrin yin o lo wa to mi o ti ba bere temi o awon eyan ti mo to ba te wa bu gan awon eyan mo iru gan awon eyan ko ni je ko gba awon eyan ma pe lotu lo si pe ake ni suru igba to wa ri mo pe awon eyan pe lotu lo si ton so ongwa ongwa a ko re ni jamu sugbo jade o dare jade o be si ni soro omode on lo on lehe leni to le bi e lomo o mo pe egun ati na lo n wa le re lori ah anu ya to bi e se mi iya ori omo bi okori eto o ah iya ori eto se atenu je na ma pe le tori ki lo fe je tori ki lo fe da be to o ba buyan se bo gba to se cha to buyan se awon eyan wu e ni awon eyan kuku wu e awon eyan wu e ma je ka awon okolomo pati eje ma je ki awon ka ju e ma e kon pati eje ma je ka awon afa to npe ma e kon pati eje to da awon na bi mo ti won sile o de an melo to ko mo won sita o so pe saheed ko ko mo e sita awon yen na so ko mo won sita pe ko ma buyan iwo lo go iwo le omo rogun ti o mo se ko iwo na so e di omo rogun to won en se kiri se to ba buyan o le se shati ko ko ti e joko e ko se shati e ko bo se nse to nta gbo eyan ko de ma ta ko na ma fa ribanka si ki won na ko jeyan ko jo ko ki won na ko di eyan la lojo waju ki ojo mo ti omo ari dunu omo ari yan bo fun iye ati babe bo amo bo se nba lo yi bo se nba lo yi mo gbadu afa ona mai ko kon ese ona mai ko kon ese o le obu o mu to won obu ninu bibeli ti wa won le bowo fun iya ati babe ateni to ju e lo emi o mo nu islam yin o to e na so pe islam e mo lile ni ni gbogbo eleya te nse kiri online o di christian melo mo ma nso to ti se eleya to yin o ti di christian melo pastor to si se eleya to yin ele ma lenu jade te ma bu sunday gbowo te ma jade te ma yo e ma yo shuti ete shuti enu si sunday gbowo eyin kri eyin muslim yen e ma la ni e ma bu awon eyan pataki awon eyan awon ari duna awon omo ari yangan bi ti sunday gbo e ma jade e ma bu awon yen be ti wa lara yin o omo teni e gba pe ko ma se osi lojo si osi to wa nse ni soju ojele to tin se latin wa lo iko te pere ni tapa kini kan tapa yin e musa tapa to ni run mu bayin o na ni ko bu omo saheed ni gbogbo won run e si ton ti mo po go won ti mo pa latenu je ni e won ti mo po orobi to e te po orobi gidi ni obi a ti pe e wole pe ma se nkan to se like to fe bu e lowo obi a ti pe e sakiyesi sugbon ko si mi ro pe iye gan mi ro pe iye gan o le be soro ko gbo a ge mi ni mo bi e tolorun de gbagbe lọwọ saheed to n rún ẹ níṣẹ dé torutoru ọdọ àwọn tó wá kó sí iṣẹ dé ti òru torutoru àwọn òun wá rún ẹ sí àbá wọn máa sọ pé wọn mọ nípa bó ṣe lọ ń bú àwọn èèyàn kiri ṣé saheed ló ní kó bó ọṣọfà lọjọ sí onírọ ni ẹ ti ẹgbọn ti wà lára ìwọgbó òkò tí ẹ gbẹkọ láti ilé saheed òun ẹ kó lọ bú ọṣọfà ó bú ọṣọfà wá ó bú bàbá tó ti kú sọrun ó bú àbó òbú bàbá ọṣọfà ogún bàbá ọṣọfà kí ló wá ń wá kí ló wá fẹ́ sọ fún wa tí ẹgbọ́n wà lára ẹ mú gàǹbàrí tí ẹ wà lára ẹ mo gbàdúrà fún ẹ òní ṣìṣe kó ètè lọ bá rẹ sọ̀rọ̀ ó máa pè ọmọ kékeré ọmọ kékeré tó bá yá nìsí wa wọ́n tá tiwọn ṣé bí dáadáa tó máa ṣe kiri ayé ni dáadáa tó máa ṣe kiri ayé ni eléèbú mi mo